صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. Holy singers, holy names follow. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا صدق الله مولانا العظيم. الله أكبر. Ọkọ ìyàwó fẹ̀yìntì ilẹ̀
gbọ́ kò sẹ́jọ́ níbi pé ká fẹ́yàwó àti rí owó ọ̀bẹ ló sọ̀rọ̀ èyí táwọn ẹbí ò ṣe iná rẹ̀ báyàbá wọlé òdì ti ẹnìkan ẹnìkan ò ní bá ọ dá sí mọ́ jíjẹ́ mímú ayádọ̀ ọwọ́ rẹ̀ fowó oúnjẹ sílẹ̀ fún ìyàwó díẹ̀ nínú ẹ̀tọ́ ọkọ nìyẹn. Má torí pọ́kọ fún ẹ lọ́rùn pa ló sọ pé kò lè fẹ́ lòmíràn mọ́ òrùka ìfẹ́ sálọ ọkọ fún ẹ ó fi mọ ìṣe wípé tí ì má jẹun ni. Ó kọ pẹ̀lú ìyàwó ẹ máa rọjọ́ bí ẹ bá ti ń jà nínú ilé ẹ pera yín parí ẹ̀kọ́ sí tán ẹ má jẹ́ ká níbọ̀dì ọmọ sí torí pé bọ́gìrì ọ̀hún bá lànà aláǹgbá onílé ra ìwọ. Ó dánwò ọkàn pẹ̀lú ìyàwó ìfẹ́ tó lajú lẹ̀ ní kí ẹni bí ẹ bá ti rá ọkàn tó ń fa bọ́ tó sì ń sóhun jẹ fún ìyàwó ojú ìfẹ́ rú wọ́n ti fọ́ kò jẹ́ káyà ó mẹ́tọ́ ẹ̀ mọ́ ó sì wá sọ́kọ́ rẹ̀ dọ́pọ̀nù. Ẹbí tara labayọ̀ labá sọ pé kọ́lọ́hun má fi ilẹ̀ nígbà kan ẹ ò ní sàṣẹ ìtì láyọ̀ eyín ire akọrin ìwà ẹ̀sà mi ọlọ́hun má sọ ilà ṣe pẹ̀kún ọ̀gá ọba yín kó mọ̀ láìpẹ́. Ìyá níta wá. Ẹ̀rọ ọlọ́run. Ẹ̀mí náà ní màrá bá.
pata iwo ton fi si leyin se to fe po iwo ton fi si re ke o ton ton fe pe o o dagbere leyin we ko ba bo mi ran awon ton bi loya yen ki se asan awon ton de ngini aye imani wani awon adajo to wo yen ko fo ro wa ma ronu ki o wa ma ko ko le ga lola feni na ni mara ba na la o feni na ni mara ba na la o si wa lo ko ano bi wa de mo ni ma si ba to se da wa pe la o ma le ga feni na ni mara ba na la o omo mi ran ti ojo eye ni mari lọ́dọ̀ àwọn bàbá wa àjẹ́ àdámà níbi àjọ̀dún ogójì ọdún tán sì kọjá lọ kò síbi tán ò tí wà lẹ́yìn ní gbòǹgbò àgbáyé ṣe bọ́lá mi mọ̀ ní bí ó báyé ọ. Salimu tasilima Salu alayhi wa salimu tasilima Salu alayhi wa salimu tasilima Salu alayhi wa salimu tasilima Inna Allah Inna Allah wa malaikatahu Yusalluna ala nabiyyi Ya ayyuha allatheena amanu Salu alayhi wa salimu tasilima Salu alayhi wa salimu Isama shita vidara ini tasihat Salwalei wa salimu tasilima Fakasiri bi salati ala Muhammad Salwalei wa salimu tasilima Arala kuni pelu obiri ewakbo Salwalei wa salimu tasilima Azala tui orayani fungogowa Salwalei wa salimu tasilima Oboluwa mi o ata oba fi o Awon ba wa fi o la o malaika Won tora ike o fa na bi mo ama mi mo ama do ya si Won sa salatu fa ma mi na wa Oboluwa mi o ala nu julo Ope mo mi ni o ope mo mi na o ni esa salatu fo Esa salatu fun omo wa mi na wa Salu alayhi wa salimu tasilima Salu alayhi wa salimu tasilima Eni ba o kirun oti o sa salatu fa nabi Muhammad Eni ba o gba awe ti o sa salatu Eni o yo saka oti o sa salatu Eni lo si meka oti o sa salatu Irun to n ki yen o ko ja mo nkankan Awon to n gba yen o ko ja mo nkankan loju Olorun Saka to n yo yen o ko ja mo nkankan Aji to n se yen o ko ja mo nkankan Afi ko fa salatu fun ko sa salatu fun omo wa mi na wa Salu alayhi wa salimu tasilima
Sallu alayhi wa sallimu taslima. Allah salatu ila Nigeria, Nigeria. Allah salatu ni gbogbo agbaye pata. Allah salatu ni bawalai apada saida, apada saida ko manje ti wa. Ọ̀rọ̀ wa dọwọ́ rẹ nílẹ̀ yìí, má fi bí bá wa wí ìyá ń bẹ̀ ọ́. Ìwọ sálà ń pè ní ọ̀sán, bẹ́ẹ̀ ìwọ náírà ń pè ní òru, Ọlọ́run má fi wà lẹ̀ fún yà jẹ́. Ọlọ́run má fi wà lẹ̀ fún yà jẹ́. So ayé lẹ́gbẹ́ fẹ̀yìntàn, so ayé lẹ́gbẹ́ fẹ̀yìntàn, so ayé lẹ́gbẹ́ fẹ̀yìntàn, so ayé lẹ́gbẹ́ fẹ̀yìntàn, lè ṣàlàjì ẹ̀ lè ṣàlàjà, so ayé lẹ́gbẹ́ fẹ̀yìntàn. Gbogbo ọmọ Nàìjíríà lọkùnrin àtobìnrin, gbogbo ọmọ Nàìjíríà lọmọdé pẹ̀lú àgbà ọ̀, àkíyìn kèké ṣe dámọ̀, Ọlọ́run yóò sì kẹ́yìn sóso. So ayé lẹ́gbẹ́ fẹ́. Iná ń kú àná, iná ń gbẹ̀jì, àkàúsá, àkí Yorùbá. Iná ń kú àná, iná ń gbẹ̀jì, àkàúsá, àkí Yorùbá. Àwòyọ àwọn Ìbò wá sílẹ̀, Ọlọ́run yóò sì kẹ́yìn sọ ayé. Ẹ̀sùn máa bí ọmọ Nàìjíríà kí ẹ wá gbọ́ wá sọ wá. Ẹ̀sùn máa bí ọmọ Nàìjíríà kí ẹ wá gbọ́rọ̀ olùwà. Akọrin mi máa ti mọ̀ Sùlùmí, àwa là ń pè yín sọ́nà olùwà sọ ayé.
Aki eku ọdun ayọ oluwa ma feyin sofin Aki eku ọdun awẹ ọlọrun ma feyin sofin Asọdun modun pẹlu alaafia a oni ka do n fọsọdun so so Gbogbo oluna o sona ala gbogbo yin pataraki Gbogbo oluna o sona na bi gbogbo yin pataraki Oluwa mi yo ma ti leyin ko ma ni ti yin loju so aye Le salaji e le salaja Le America e le Nigeria Auzu billahi minashaitani rajim Bismillahir Rahmanir Rahim Wakoda robuka la tawudu ilaya Wabile wale daini sana Ima ya bulugana indaka kibaradu maokila uma Falata kwila uma ufi Falata nari uma fakwila uma kaula mkarima Sodaka la uma ulana leasi Wale ya walu, wale ya riru, so hiru batinu ya Wale ya walu, wale ya riru, so hiru batinu ya uwa Gbogbo jama mi, lọkùnrin lóbìnrin Ẹjọ́ tí ẹ gbọ́rọ̀ mi, gbogbo jama mi, lọmọdé làgbà o Agbọ́rin mímọ́ o, àwa là ń pè yín, ẹ wá gbọ́ wàásù wá Ẹni bá gbọ́ tó tẹ̀lé, yóò jèrè láyé rẹ̀, a sì jẹ́ bó dọ̀rùn ó wà Sọ fún wa o, pé ká tẹ́lẹ̀ tó Ká jọ sí fún o, ká sọ pé fún o, lórí orí o Ó nílé yìí eléyìí, ká ò wa tó dára, fáwọn òbí àwa Ká má ṣe sí ọ̀wọ́n, ká má ṣe fẹ́ mọ́ wọn, àdúrà ló yẹ wọ́n Pé kọ́ lọ́hùn wọ́n pẹ́ wọn, bí wọ́n ṣe ń kẹ́ wa nígbà tó wà lọ́mọdé wà Ẹjẹ́ tí ẹgbẹ́ tán ń pọ̀, ẹyin jọ máa ń rìn, lọkùnrin lóbìnrin Èyí tó bí yé wà pé, lọ́jọ́jọ́ bí àwa òkè gbẹ̀yìn wà lè dá Ànábì Sùlẹ́mọ̀nà, alẹ́ ìsàlámù, nígbà ayé rẹ̀ ní Ó rìnrìn àjò kan, láàrin méjì, ilẹ̀ pẹ̀lú ọ̀run Gẹ́gẹ́ bí ẹyin ṣe mọ, ó jẹ́ alágbára, ó lọ pẹ̀lú afẹ́fẹ́ Òfurufú ló wà pẹ̀lú ìfúrìtù, ọ̀gá jìnà ní ìhùwà Tí ó fò lọ pẹ̀lú atẹ́gùn yẹn wọ́n dé ibi ọ̀dọ̀ kan Àná
bi Sulaimana ori ki ondo to nlo to nbo o ba pe dinu re pe ko nto wo le ko nto wo ke o o so po n to ba wa ninu igbi odo yen o ko lo gbe jade wa bo se wa nu odo o ba ile nla kan ti won fi golu pon o pa se gunle yen ka mama boro kun ile yen ba tele huwa ori ile ohun gege bo se dara to fere se ile yen ti pelu oju ona ko se ni to le si anabi Sulaimana to ba yan na finla o be oluwa mi leyin na finla o pa se fun lekun lekun yen le si uwa wa pelu dera anabi Sulaimana o wa bilere pe bawo lo ti se to fi wa laye yi oni tori ala ko salaye fo o wa nitori wi pe mo toju iya mi nigba ti iya dagba ti mama o le rin mama n gbe po seyin mi ni gbogbo igba yen mama mi sadura pe toun ba ti ku o ni ko ba oluwa ko fun mi ni rorun to dara ju si ile aye o wa lẹ́yìn ikú mama ẹ̀mí agbọ́rọ̀ mi mo bá dé tí odò mo rí ilé ọ̀hún tí wọ́n fi gòlù pọ̀ bí mo wá ṣe sún máa ń bẹ ìlẹ̀kùn ilé yẹn sì ni mo bá wọnú rẹ̀ lọ láti gbà náà wá ni mo wà nínú rẹ̀ mo ń bẹ pẹ̀lú dẹ̀ra wà. Ìtàn ikọ̀ wa ń pè ká tọ́jú òbí ìyá wa ká má ṣe pé máa ń wọn ká má ṣe sí ọ̀wọ́n ká wa náà rí ìdẹ̀ra ó wà. Thank you.
rọ́bí ọba wọn kọ́kọ́ tó dá wọn sáyé ọmọ jìnnà sí kébìrì aláìmọ rẹ ni. Gbogbo mumi na ati yo ati mumi ni ayo. Emi ate lora ohun anga la ohun rosu. Ema sese ba ohun pẹlọba oluwa. Ohun lo sẹda wa ohun lo si ohun kẹwa. Káàkiri na si kẹfẹ yi anga la imo re ohun ka le ri kẹun la ohun lọda oluwa wa. O sade o fun wa o si won mo se o fun wa ni jija o pelu mi mu laye o fun wa ni jija o pelu mi mu laye ki lo wa se ti o di o to le dupe eni ti a fun lo bi o ti o ba mo pe da ti a fun won lo mo wa o ni sana re. Ọjìnà sí kẹfẹ́ rí àwọn lọ́lọ́ ìmọ̀ rẹ̀.